غرباء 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 ولغير الله لا نحن نجيب عمل جارة مسلمين كتابة لتبابا لنسي عقا ìwòwò mùsùlùmí lọ́pù ní látòrí ìgbòjò dé erókó àlàáfàá ní láti rí àwọn àbọ̀ ilé ọmọ sọ ilé kí ẹ bá ń wọ ẹrùkú kí ẹ bá sọ̀rọ̀ ilé yóò ní àkọsílẹ̀ kò lákọsílẹ̀ tabamu kata kaba ara wa sọrọ awa ta fẹ wẹ oku aliba ara wa sọrọ taba ko kata kaba sọrọ ibo n lọ ni adigbo kaba orujọ kaba sọ ti o ti o wulo oye bi abọ abọ aba sọrọ ìjàmbá ìjàmbá tó bá ń tọkọ àfẹ́rí bọ́ àwọn jesus àjè kò fi ṣùgbọ́n dá àpọ̀ ìwé àwọn tí ó jẹ ohun rẹ̀ lára tí ó jogún náà nìyí àrẹ rẹ̀ tó bá jẹ wọn dá àbẹ̀ náà àbẹ̀ náà àbẹ̀ náà nìyí lẹ́yìn ẹ̀ lẹ́yìn tá a ti bọ́ ẹ̀ tá a ti bẹ́rù ẹ̀ kò sí ìkọ̀kan lára ẹ̀ mọ́ ààbò sísàlẹ̀ náà tí ó lè sí ìkọ̀kan lára ẹ̀ mọ́ ní táwọn kan ṣe akẹ́kọ̀ọ́ òun náà ní tábà fún ó fi yé mi wá sí tábà fún ẹ máa ṣàlàyé ká lo búlọ́ọ̀kù lórí àyè àyèkó mọ̀ kí n sórí ẹ̀ á mọ tábà fún á tún mọ wá tẹ̀ ẹ́ torí pé kò láǹfààní àti pé tábà gbọ́ sí amọ́ ìgbé ohun ọ̀lẹ́ ìgbé mọ́ tó bá sẹ́kù nínú ẹ̀dẹ̀ lára rẹ̀ tó jáde lẹ́yìn náà bàbá tó wá ṣe lẹ́yìn náà àtàbà àfojú ara ìdílé mi àpọ̀ láti pé àmúlá ẹ̀yẹ sí mọ́ àbẹ̀tẹ̀rẹ̀ báyìí àmọ̀ jáde sí àmọ̀ àbẹ̀ tí bá ti lọ sí ìdílé lẹ́yìn náà bàbá tó wá ṣe kàńtàbà àwà ṣe àlùwàlá aṣọ àlùwàlá bá a ṣe mọ́ṣẹ́ àlùwàlá má fi ṣe àlùwàlá ìmọ̀ àdújẹ́ tó mú yẹ kó pọ̀ débi pé omi ò mọ kó sínú etí rẹ̀ omi ò mọ kó sínú aláwọ̀ sí rẹ̀ òfin kanẹ́kọ́mi kó pọ̀ aṣọ àlùwàlá àwọn ọlọ́ọ̀bá ṣe àlùwàlá àwọn aláàlá ní ẹ̀fọ́ máa ẹ̀ ṣe àlùwàlá òkú ò ní ìdàlẹ́ ẹ̀kọ́ tó tó mẹ́jọ àwọn aláṣòfin abẹ́rẹ́ bá tẹ́lẹ́ṣẹ́ àlùwàlá àpọ̀ ọwọ́ méjèèjì ní pápá ẹ̀rí lẹ́ẹ̀mẹta àbílẹ̀ẹ̀kan àbílẹ̀ẹ̀mẹta tábà sí lẹ́ẹ̀kan ọ̀ràn yẹn ni ìkéde ìkẹta sílẹ̀ á sì ayọ̀ ẹni ìṣe ẹ̀rí ayẹyẹ yìí bẹ́ẹ̀ni tó bá rọrùn torí pé kò tí ì le àdílẹ̀ ẹ̀rí dandan á mọ̀ bí mo ṣe ẹ̀rí báyìí tó bá nílùú bóyá ìta bá lè lẹ́mẹ̀ lẹ́nu yìí akọ̀rọ̀ agogo jésù ìṣọwọ́ àbùkù a lè ní owó tí wúlù tábàdé pé àwọn ọ̀kan bẹ lẹ́nu ẹ̀ bẹ́ àwọn ikọ́ kẹlẹ́gbẹ̀ ẹlẹ́gbẹ̀ tí wọ́n sábà máa ń bẹ́yìn àbùkù àdúgbò àpá ẹnu ẹ̀dẹ́ àfihàn fún omi yóò ní pọ̀ káàkiri ní rọmi sí nímú lẹ́yìn náà àpọ̀ ojú rẹ̀ bá a ṣe mọ́ṣẹ́ àlùmọ́lá àbọ̀ sí apá ọ̀tún láti bí dé orí gbogbo níbí báyìí ìṣí láti bí débí mistake ni fóòkù ni àbáwá náà tàbẹ́sẹ̀ àbára fóònù náà ní ibi tó ní gbogbo báyìí láti lẹ́ẹ̀mẹta á sì lẹ́yìn náà.
لينا فوري بعد ما فوري اتين عقا اتين عوا فو اسير لينا تا اتباني انوانا وابو يوه تو ابامي ما وايه كنا سبين اتانوانا اتي يوه وني وايه كنو فان تابارولي kisi abi ya ti eru mi en to mo ogun pe to lanfani si da se le we ogun ogun gan fure are en be lare to na ma fon ko mi titi are o di meji as ma pa ya bi ko mo di meji so jala ata pe aro mi aba aro mi a le lo mi islam fun wa ni gba laye ka se ayamu to ta ba aro mi lati lo abomitari ko se lo akara mo nko ta ba se awe asile ala ko se ala ko se mo to ni ba wa a lo mi to ni bi wiwe ka mo wo ofu a bere lati lo mi a ge afani ka ko se le igba to ma wo tu ba nira gan o tire ni do je yo to
Ubuare, Kumakuranira, Kumiraga, no deck that in Ara, Tepeko, the trouble, Unani, Ujuara, Wale, our day, our Yubu, Kumakuniraga, three of the song, which is on early days. To make good temp, I'm going to go to the hospital.
Selamat menikmati.